This morning, ẹ káàárọ̀. Jọ̀ọ́ ìjọròpó lọ́rẹ̀. Ó ní jọta lọ́rẹ̀. Ọ̀rẹ́ ò sí mọ́ kárẹ́ni bárìn ló kù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pè lọ́rẹ̀ yẹn lójú ẹ kí ni wọ́n ń ṣe? Nígbà tí wọ́n bá kúrò níbẹ̀ tán kí ni wọ́n ń ṣe? Àṣírí tó kó jọ tó kó fọ́rẹ́ yẹn tẹ́ ẹ bá jà lọ́la kí ló máa sọ lẹ́yìn? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fi ọ̀rẹ́ ṣe ọ̀tá. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ fi ọ̀tá ló fi ṣe ọ̀rẹ́. Kò ṣe pé kò sí ẹni téèyàn lè pè lọ́rẹ̀ẹ́ mọ́ rárá, ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣọ́ra kó wádìí ẹ̀ dáadáa kó o tó pè lọ́rẹ̀ẹ́. Ẹlòmíì àpàdé èèyàn lónìí sọ́la ó ti dọ̀rẹ́ ẹ̀ á ti sọ gbogbo ilé ayé àsọ fún wo mo ṣe ṣe ọkọ mi báyìí ló ń ṣe kíní kan ló ń ṣe. Tó bá di ọ̀túnla tẹ́ ẹ bá jà kí lo rò pé ọ̀rẹ́ yẹn máa sọ nígbà tó bá sí ń bẹ̀? Ọ̀rẹ́ lọ́ọ̀fù ẹ gbogbo tó bá ṣe ló wá ń pàtàkì tí mẹ́rin máa ń dòsì. Má sọ bẹ́ẹ̀ mọ́. Fi ìtàn àwọn former governors, fi ìtàn àwọn former president, fi ìtàn àwọn tí wọ́n wà ní ipò tí wọ́n ti kúrò fún wọn ṣàríkọ́gbọ̀n. Nígbà tí wọ́n bá wà ń bẹ̀ gbogbo ayé lọ́rẹ́ wọn. Nígbà tí wọ́n bá kúrò ń bẹ̀ tán á wá ku àwọn àtiwà tí wọ́n wù nígbà tí wọ́n wà lọ́fíìsì. Gọ́vnà mi àṣẹ birthday kò ní rí èèyàn méjì. Nígbà tó dẹ̀ wà lórí oyè èèyàn 2000 náà máa yẹ pé your excellency ránkàdédé sà ṣọ́ra fún ẹni tó fẹ́ bá rìn. Gbogbo ẹni tó ń pàtẹ́wọ́ fún ẹ̀kọ́ ni wọ́n fẹ́ràn ẹ̀. Àtẹ́wọ́ ni wọ́n ń pa fún ẹ̀fọn ṣàfẹ́ràn ẹ̀fọn. À ń pa àtẹ́wọ́ fún ẹ̀fọn torí ká lè pa ni. Inú ẹ lọ̀rẹ́ èèyàn ò sí mọ́ káwọ́ ẹni bá rìn ló kù. Walk, pray according to your conscience. Bínú ẹ bá ṣe rí ni kó ṣe máa wà. Ẹ tó bá pẹ́ ọ̀rẹ́ mi rè yes ní kó bàjá. Ṣùgbọ́n wádìí ẹ̀ dáadáa, ṣọ́ dáadáa kó tó mọ̀ pé ẹni tó ṣe é finú hàn rí. Má ká bòròbòrò. Ntí wọ́n bá mọ̀ nípa ẹ lónìí, ó ní ọmọ àlò ìgéǹsì ẹ ní ọ̀la. Yorùbá pòwe kan, àṣejù òpọ̀ ló ń kángun bẹ́ẹ̀ tí ẹ rí. Tí ẹ̀kan bá ní akíkanjú, tẹ́ gbogbo nǹkan pẹ́pẹ́pẹ́, asáré ṣe ẹkùn bẹ́ẹ̀ ni tí ẹ rí. Mọ́tò yẹn ń bọ̀ ó ti dá dúró ẹkùn bẹ́ẹ̀ ni tí ẹ rí. O lè wá sàdúgbò o ló stọ́ọ̀pù ẹ̀ ẹkùn bẹ́ẹ̀ ni tí ẹ rí. Ìjọ tó bá bú lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ló máa dé àṣejù tí ẹ náà pọ̀ ṣé òun nìkan ni. Bí mọ́tò fẹ́ jáàmù òun ló máa mú. Bọ́ọ̀lù fẹ́ ṣe kíní kan òun ló máa ṣe kíní kan. Bí ọdẹ patí òun ló máa náwó ṣé òun nìkan ni. Ọ̀rẹ́ ń jowú ọ̀rẹ́ ń tán ọ̀rẹ́ ń ta ọ̀rẹ́. Tó o bá ti rí ìṣèjọ ọ̀rẹ́ ẹ lọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ nínú wọn ò kì í dùn. Ṣọ́ra wá ẹni bá rìn kó tó gbára lé wọn. Ojú ò ní tiwa o. Àtàjèrè lónìí o. Àpamọ́ owó àní jáde lékú lọ́wọ́. Àpadà sílé wa láyọ̀ àtàlàáfíà. Ire o.